àwọn mo dúpẹ́ wáìdù ó ṣe èmi mà lọ́lọ́pẹ́ mo mọ́nú o mo dúpẹ́ látorí mi dé sálẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. ẹrú káyà tù lábí sí o ọkọ tí màmá kọ tàná ó rọ mí lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀kan ni bá mi láborí láwọ bí ara sórí dùkìlẹ̀ bá ó gbé mi ká ló tó sílẹ̀ síkù mi ó bá mi sùn bá mi jí tó fi dá sí pé lọ́tùn-lọ́tùn lórí wa àfilí àlùbọ́sà ọlọ́tún ọ̀tún kùnlẹ̀ tẹ̀tọ́ lọ́wọ́ alátakùn láéláé fún iṣẹ́ náà gbọ̀n tó sì mi tó yẹ inú mú náà tọ́nà ẹ̀ láfírí tí ò bá tọ́nà ẹ̀ ọmọ àdámọ̀ ò lè rí ẹni tó fara wégùn ìrà yóò sùn o. Mani many mo yesu komo gami o kuorire ase ise mi tomo tomo ase ise mi toko toko. I wish her all the best in good health, in long life and prosperity. Mo wish won ni happy birthday igba odun odun kan ni olohun ni sele ni ase mo ko de ni se ni ase ti fun olagbara olohun. We shall aja luka ya ti awat ni happy birthday ọdún ọdún kan ni ẹni wọn tó ṣe ilé a tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Sabaka na sura tebara tuwala di ras
comes the Kimoana. I never got up the Lavalazi. So I don't pick out the Isata, my Asifu. What's that? I'm one of Mussadina. What I'm doing, I love the enemy. Yeah, and I said, yeah, I'm about a look at you for the other. Okay. I'll ask you, Mr. Come on, boy. This is Bad Bass. Come on, boy. On behalf of City People Entertainment, we are honoring Alaja Okoya Gawabi Festival for her remarkable contribution to Islamic music, given this day, 30th June 2018. Congratulations. I don't know.
kofe no joni ni adupe uka ya tula onisi ogite mo parte yo ajo na ja
Continue to shower his blessings on you. Thank you, sir. Thank you, sir. All my fans home and abroad, I really appreciate you people. You are all darling. You have been making my day all this while. I really thank you people. Thank you so much. I love you all. Love you all. Love you all. Eyin ololufe o, e se o. Eyin ololufe o, e se o. Tenfe temi aladuke, e se o. Tengba temi aladuke o, e se o. Ni London won ni wa ka won, e se o. L'America won ni wa se shopping, e se o. I want it alone, pay me, Niki Kong. And she'll, and you'll lose me, and she'll.